mí kọ́mọ ẹlú jù kò mí o. Ọ̀dàrà lulẹ̀ sùn lóde kọ́mọ ẹlú jù kò mí o. Ọmọ ìlú jù kan sàrìn ìbò àìrìnnù kan ní borí kan bẹ́ẹ̀rù jù sójú mi. Ọ̀kúta yẹyẹ sójú wọn mi bọ̀bọ̀ ọ̀dọ́yè. Ìbọ̀bọ̀ ìjìta ṣòro ìbọ̀bọ̀ ìjọ́rìjọ́. Èyí kò ṣe pé kèlé bẹ́ẹ̀ jọ́ta léwu. Èyí kò dì ṣe pé kèlé bẹ́ẹ̀ jọ́ta para. Èyí lílá ibẹ̀ yóò gèlè